Ifako Ijaye, Ifako Ijaye Television. Ifako Ijaye, Ifako Ijaye Television. Bangba la janta awo ki lumo Oluwa lo fi ran wa ade oki ojo teye keye. Ifako Ijaye, Ifako Ijaye Television. Ifako Ijaye TV, Ifako Ijaye TV. Keep watching. Keep watching. Keep watching, guys. Bangba la janta awo kilu.
mọ Oluwa lo fi ran wa ade okin ojo teye keye Royal Valley Hotel and Resorts. Owode Ijako along Abeokuta Expressway, Sango Ota, Ogun State, Nigeria. Telephone 0907-579-7038. Royal Valley Hotels and Resorts. Comfort redefined. Ifako Ijaye, Television. Ifako Ijaye, Television. Bangba la shanta awo ki lumo Oluwa lo fi ran wa ade okin ojo teye keye Ifako Ijaye Television keep watching Ifako Ijaye Television Ifako Ijaye Television for your up to date local and international news entertainment brand new movies untold story motivation and inspirational messages comedies A rubber history from the grapevine and many more. Ifako Ijaye Television is the best. To follow us on our YouTube, what you need to do is very easy. Search for Ifako Ijaye Television Glitz and then click subscribe. You are done with it. To follow us on our Twitter at Ifako Ijaye TV, Instagram Ifako Ijaye TV, Facebook Ifako Ijaye TV Lagos. Our email is ifakoijayetelevision@gmail.com Our website www.ifakoijayetv.com For more inquiries, if you want to place an advert on Ifako Ijaye Television, just call 082-5196-4461 Ifako Ijaye Television, the pride of a people. Ifako Ijaye Television, keep watching. Fún KSA nígbà náà náà orúkọ ọmọ ọba rẹ̀ kí wọ́n tilẹ̀ pe ìwé àdéhùn náà ìyẹn kò tilẹ̀ kàn án rárá o nítorí pé ohun tó jẹ́ lógún ni kò sá ti darapọ̀ mọ́ iléeṣẹ́ náà wọ́n ní kò wá jẹsàrà ó ní ọjọ́ ti wọnú jù ṣé ata ni wọ́n ní kò mú wá ni tàbí iyọ̀ King Sunny Ade àti àwọn olùgbé lẹ́yìn rẹ̀ kò tilẹ̀ ṣiyè méjì rárá bóyá pàápàá ni ẹnikẹ́ni nínú wọn ka ohun tí wọ́n kọ sínú ìwé àdéhùn tí wọ́n buwọ́lu èyí tó ṣe kókó tó ṣe pàtàkì fún wọn níbẹ̀ ni wípé wọ́n ṣáà ti ṣe àbò orin síta kí n sọ́nà àjò búwọ́lù rẹ̀ bákan náà ni àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ búwọ́lù rẹ̀ inú gbogbo wọn dùn àdéhùn inú kọ́ńtráàtì ni fún ọdún márùn-ún kó tó di pé ọdún márùn-ún rí pé kí n sọ́nà àjò ti di ìlú náà ká èèyàn mímọ̀ láwùjọ àwọn rẹ̀ tó gbórúkọ rẹ̀ ní challenge cup ti ń ta wàràwàrà sí bí ẹgbẹgbẹ̀rún 100,000 ìyẹn 500,000 copies ó ti dájú wípé kí n sọ̀nì àdé máa gba gbogbo agbórin kan fún àìmọye ọdún ní èèyàn àkóso àsọdùn bí a bá wípé african song limited dá ògidì ọjà mọ̀
nígbà tí wọ́n rí ọ̀kan. Fún ìdí èyí, wọn kò tilẹ̀ dúró kí àdéhùn àkọ́kọ́ parí kí wọ́n tó nawọ́ àdéhùn ìyẹn contract òmíràn fún King Sunny Ade. Àdéhùn tuntun yìí kún fún àwọn ọ̀rọ̀ amúnidè amúnimọ́lẹ̀. Wọ́n kọ́ wọ́n ìwé àdéhùn ìkejì KSA àti àwọn ọmọlẹ́yìn rẹ̀. Wọ́n gbà láti ṣeré àti láti ṣe rẹ́kọ̀d pẹ̀lú African Songs fún ọdún márùn-ún. Inú àdéhùn yìí ni a ti fún African Songs ní gbogbo ẹ̀tọ́ lórí gbogbo orin àti iṣẹ́ Sunny Ade gẹ́gẹ́ bí onínkan. Ilé-iṣẹ́ yìí kan ṣoṣo olólẹ́tọ̀ àti ṣé ni o àti tuntun ṣe ni o àti pàápàá gbogbo eré òde tó bá ń ṣe níbikíbi káàkiri gbogbo àgbáyé. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú King Sunny Ade ní jákèjádò nípa orin kíkọ ní African Songs ní agbára lé lórí. Kò tán síbẹ̀ o, ní gbogbo àsìkò àdéhùn tí wọ́n buwọ́ lù yìí, kò sí àǹfààní fún Sunny Ade láti ṣe àbò orin fún ara rẹ̀. Ilé-iṣẹ́ mìíràn tàbí fún ẹnikẹ́ni yàtọ̀ sí African Songs Limited. Ìwé àdéhùn yìí tún fi àyè sílẹ̀ fún African Songs láti fi ọdún méjì tàbí jù bẹ́ẹ̀ lọ kún fún àdéhùn ti tẹ́lẹ̀ bí wọ́n bá fẹ́. Àmọ́ o, Sunny Ade kò ní àǹfààní irú eléyìí rárá. Ẹ̀yin ará mi, kò mà tó tán síbẹ̀ o. Títa àwo orin kan nígbà náà jẹ́ 6 naira. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sínú ìwé àdéhùn, KSA àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ yóò máa gba 20 kobo péré nínú 6 naira. Èyí tó túmọ̀ sí wípé African Songs yóò máa lọlé pẹ̀lú 5 naira 80 kobo. Ẹ̀yin ará, ẹ jọ̀wọ́, ẹ bá mi gbé ìṣirò lé lórí. Kóńkóńkóńkó, Àkànbí Ṣẹ́gun Nábì, kòkóńkóńkó, Àzé, Making Ade Wọ́ṣán, Ìfakọ̀jáyé Tẹlifíṣàn, Making Ade Wọ́ṣán, kóńkóńkóńkó, Making Ade Wọ́ṣán, on Facebook, on Instagram, on Twitter, Àzé, Making Ade Wọ́ṣán, because kóńkóńkó, Making Ade Wọ́ṣán, is good for elderly people, is good for small small children, kóńkóńkóńkó. Making Ade Wọ́ṣán, www.ifakọjayetelevision.com. Making Ade Wọ́ṣán, I say kónkóńkó, Making Ade Wọ́ṣán, just click on it, www.ifakọjayetelevision.com, click on it. I, Ṣẹ́gun Nábì, Mr. Pamela, I am endorsing it. Ifakọjaye, Ifakọjaye Television. Ifakọjaye, Ifakọjaye Television. O ṣa prapra. O ṣa prapra. O ṣa bẹ̀rẹ̀. O ṣa prẹ̀prẹ̀. Ẹyin tẹ̀mí ó ti yá ẹgbẹ́nu sí. Ẹyin tẹ̀mí gbẹ́nu sí. Gbangba la ṣanta awọ kí ìlú mọ, Olúwa ló fi ràn wá, Adé Ọ̀kí òjò tẹ́yẹkẹ́yẹ. Ifakọjaye Television. Ifakọjaye Television, keep watching. Ẹ̀yin ará, ọ̀run ńlá ń ya lórí bí Sunny Ade ṣe dìde
dàgbà nínú òkìkí. Sọ̀ni Adé tún buwọ́lùwé lẹ́ẹ̀kan sí. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà sì buwọ́lùwé bákan náà. Ara ẹ̀ lára ẹ o, ogun kọ́bọ̀, ìyẹn 20 kọ́bọ̀, sì jẹ́ nǹkan. Ó jẹ́ nǹkan gidi ní ìgbà náà. Orogún ìyá rẹ̀ dáṣọ kòtò fún ọ. Oní kò balẹ̀. Mélòó ni ìyá rẹ̀ dá fún ọ? Àwọn Sọ̀ni Adé ń retí 20 kọ́bọ̀ wọn lórí àwo orin kọ̀ọ̀kan tí wọ́n bá tà. Nígbà tí ọjọ́ owó sísan dé, ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé owó wọn kò tilẹ̀ tó ogún kọ́bọ̀ yẹn 20 kọ́bọ̀ rárá. Wọn kò fàyè ìṣirò sílẹ̀ fún ìpolówó. Lóògbà tó jẹ́ pé olórin náà ni wọ́n polówó, tó sì jẹ́ pé òun ló yẹ kó fara gbá èyí tó jù. Ṣé ẹ̀ láyé lójú? Lẹ́yìn tí wọ́n ti ṣe ìṣirò yìí ni wọ́n di owó yìí kù sí kọ́bọ̀ 15, ìyẹn 15 kọ́bọ̀ lórí àwo orin kọ̀ọ̀kan tí wọ́n bá ta. King Sọ̀ni Adé kì í ṣe ọmọ bí oníṣòro bíi Professor Chike Obi, ṣùgbọ́n kì í ṣe bí kó má mọ ìyàtọ̀ láàrin ogún kọ́bọ̀ 20 kọ́bọ̀ àti kọ́bọ̀ 15 ìyẹn 15 kọ́bọ̀. Ní gbígbé ìyẹ̀wò láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù nínú iṣẹ́ òwò orin, Sọ̀ni Adésọjí wípé téńté igi ni òun dì mú. Àwọn ẹgbẹ́ rẹ̀ Bàbá Kọ̀mádà, Olóyè Ebenezer Obe, wọ́n gba 70, ìyẹn 70 kọ́bọ̀ lórí àwo orin kan. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù sì gba láàrin 30 kọ́bọ̀ ó lé 5, ìyẹn 35 kọ́bọ̀ sí 60 kọ́bọ̀, ìyẹn 60 kọ́bọ̀. Ìgbà yìí ni Sọ̀ni Adé pinnu láti bèrè fún ẹ̀kúnwó owó tí òun gbà lọ́wọ́ Olóyè Abiodun. Olóyè tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa lẹ́nu Sọ̀ni Adé àtàwọn tó kù rẹ̀. Ṣé ni omi rí bí wọ́n ti sọ̀rọ̀ nípa fífi owó kún owó? Nígbà tí wọ́n sọ̀rọ̀ tán, Olóyè Abiodun ṣí ìwé tó wà ní orí tábìlì rẹ̀. Ó gbé àwọn ìwé kan jáde, pàápàá lẹ́gbẹ̀ẹ́ ibi tí ó jókòó sí. Sọ̀ni rí ìwé àdéhùn tí ó buwọ́lu. Àdéhùn ni àdéhùn. Ó sì de gbogbo ẹni tó bá ti buwọ́. Olóyè Abiodun sọ fún wọn, nǹkan tó buwọ́ lù rè o, èyí ló tọ́ sí ẹ, kò sí àfikún, kò sí àyọkúrò. Ó dá ìwé yìí padà, ìjọba parí. Ṣùgbọ́n Sọ̀ni Adé kò tí sọ̀rọ̀ tán nítorí pé òun gan pàápàá kò fẹ́ gbà lẹ́yọ rárá. Olóyè, eléyìí kì í ṣe ọ̀rọ̀ àdéhùn. Bàbá lẹ jẹ́ sí wa.
nkan ti a fe ni pe ki e fi owo kun owo fun wa e je ki a gbe adehun e je ka gbe si ede kan olori abioropo omodekunrin olori gbajugbaja yi gege bi obi se ma n wo omo won to n bere fun ipapa ni omiran a gbe adehun si si egbe kan olóye bèrè pẹ̀lú ìyàlẹ́nu ó máa dára tí a bá gbé àdéhùn tì sí ẹgbẹ́ kan ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan kò bá òfin mu ábà kò bá òfin mu kẹ̀ ìgbà ilé nìkan mú àbá wá láti lọ bá àwọn ọ̀rẹ́ olóye láti tò wọ́n lọ láti lọ bá wọn bẹ̀rẹ̀ sọ̀ni adépò lòdì sí ìmọ̀ràn yìí ṣèbẹ́ni tó mọ ojú òògùn ló ń pa obìnrin a kò ní rí jù báyìí lọ lórí ètò yín àròbá history from the grapevine láti iléeṣẹ́ ìfakọ ìjayé television a ó máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ nínú ìtàn tá a bá bọ̀ àwíwí tán ìtàn ìjàkadì láàrin king sunny ade àti olóyè bọ́lárìnwá abioro àmọ́ kí n tó máa lọ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ producer mi dr samuel mustapha assistant producer mi olamiji adesanya mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó bá wa ṣiṣẹ́ yìí pọ̀ lónìí àwọn bíi emmanuel aroboto ọmọbọ́lálé mọ̀yẹ́bí ọláolúwa adébáyọ olùṣègùn joseph aka coded túnde dáúdà ní pàtàkì pàtàkì jùlọ mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kákàkiri gbogbo àgbáláyé tẹ̀ ń gbọ́ wa tẹ̀ sì ń wò wá lóòrèkóòrè adúpẹ́ ẹ ṣeun èmi ni tiyín nítòótọ́ olúwa ṣeun fún mi àjíbọ́sẹ̀ nípa ìfọlùgbàlà a ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ àlàáfíà fún ìrírí. Ifakọ ijaye television Ifakọ ijaye television gbangba la santa awọ ki ilu mọ oluwa lo fi ran wa ade okin ojo teye keye.